moyosore. Omolola wa kí ọlọ́jọ́ ìbí òní happy birthday Àríkẹ́. Moyosore wọ̀dà súnmọ́ bí ìtọ́bẹ̀ dé. Àríkẹ́ ló pè mí lónìí pé kíkọ́ rẹ̀ hùn ìmùlẹ̀ òun. Àríkẹ́ ló ní mákìyà Àríkẹ́ o happy birthday Àríkẹ́. Ó ní màkàlá ṣàtòjú darí Moyosore abákí ẹ̀ dáadáa. Moyosore wọ̀dà súnmọ́ happy birthday to you. Fọlọ́ lọ́jọ́ ìbí òní o happy birthday to you. Àríkọ́ rẹ̀ Àríkẹ́ happy birthday to you. Happy birthday to you. Aláṣẹ àtolùdarí happy birthday. Moyosore abákíyè gangan ní happy birthday to you. Moyosore ó máa pọ̀ lé sí happy birthday. Ṣé ìyẹn kan fẹ́ sọ kóhun òyìnbó happy birthday to you. Ọjọ́ bìrẹ̀ máa lè ní happy birthday. Èèyàn pàtàkì láwùjọ ò ẹ kí dáadáa happy birthday to you. Happy birthday Àríkẹ́ happy birthday to you. Ó yá o nílò Ondo lè fa dára o mo fẹ́ lọ kí wọ́n dáadáa. Mọ́tò ẹ̀gì ẹ̀yin lọ mọ́tò ẹ̀gì ọba wọlé túrí lọ. Ọmọ èjì nìgbé ará ìlà àgbẹ̀dẹ ni. Ọmọ arẹ́yìn jajá òkun bẹ́ẹ̀ bá pẹ̀yìn ìjàjà mọ́ ọ̀jàjà lẹ́nu ọmọ gbẹ̀yìn. Odò kò ìjẹ̀wé ìrọ̀wọ̀n wá gbogbo bẹ́ẹ̀ wọ̀ ni. Odò mẹ́ta ìlà mẹ́ta odò mẹ́fà ìlà mẹ́fà. Èkì mọ̀gùn má dẹ̀ níyì o ará ìlà àgbẹ̀dẹ ni. Alágbẹ̀dẹ tẹ̀wọ́ gba ó lè fádàrán tó bí ọlọ́mọ. Ọmọ rọwọ́rọwọ́ ọjọ́ tá lágbẹ̀dọ̀ bá rọwọ́. Lọ́lọ́kọ́ta láàdá wọn máa sọ lọ́nà òkú. Ọmọ fínà ọjọ́ tá lágbẹ̀dọ̀ bá fínà. Wọ́n ní èjì pọ̀pọ̀ èjì padà nílé fádàrán tó bí ọlọ́mọ. Moyosore ó ṣọjọ́ bí rẹ̀ lónìí ó wà ní fọdún ní ìṣàṣepọ̀. Ìrìn àbájá tirẹ̀ nígbà gbogbo. Àtọ̀tún àtòsí rẹ̀ ni ó jẹ́ o. Òwe ọdún tó bọ̀ nínú ilé ńlá. Lọ́lá Olódùmarè ìgbádùn ọdún kan ni. Happy birthday.